ẹ̀yin ọmọ Yorùbá òdodo ilẹ̀ ti ṣú lẹ́lí ibi tí mo wà. Èmi náà ti yín o, èmi làbúrò yín, ẹbí yín, èmi lọmọ ya yín nínú ẹ̀jẹ̀, Dr. Bęni Lawal. Bí ṣe ń wo tẹlifíṣàn mo tún rí n tó ń bà mí nínú jẹ́ concerning àwọn tá a pè lólórí yìí o. Mo kàn fẹ́ yọ̀nàná nǹkan kan létí yín ní kẹ́ bá lè mọ̀ pé ẹ̀yin tẹ́ sì jókòó sórí fẹ́ǹsì tẹ́ ń sọ pé èmi ló kàn, bàbá Jagaban ló máa ṣe. Ikú lẹ gbé dání o, because wọ́n máa fi pa gbogbo ọmọ Yorùbá tán. Jagaban yìí, àwọn bàbá rádaràda rédèrèdè apànìyàn ni wọ́n, ṣùgbọ́n wọn ò fẹ́ kó múdà kọjá lórí àwọn. Ẹ rántí ọmọkùnrin tó ń pè ní Eniola, Prince Eniola Ọ̀jájú ni ọmọkùnrin tí àwọn Fúlàní gbé tán gbé lóńdó. Nígbà tán gbé ìjọ 12 tó ṣe lọ́dọ̀ wọn, ìbọn 3 ló fi sí nídìí, 2 nídìí, mi ìmọ̀ bí tó fi kàn yòókù sí. After tí ọmọkùnrin yìí sọ 17 million, kì í ṣe bàbá Tinubu ló bá san o, kò ń ṣe àwọn Afẹ́nifẹ́re o. Àwọn ọmọ ojúlówó ọmọ Nàìjíríà náà dáwó, èyí tó dá 500 naira, èyí tó dá 1000, tó ń towó jọ. Ọmọkùnrin yìí ìyàwó níyàwó tó dá, gbogbo nǹkan ní wọn lọ ti tà. Wọ́n ti wá gbọ́ ọmọkùnrin yìí, wọ́n wá gbà jáde. You will expect ìgbé ńgbà tí wọ́n rí ọmọkùnrin yìí gbà, the first thing tí Nàìjíríà, a government torí wọ́n pé ní pé wọ́n fly boy out of the country. Torí pé mi ò rò pé wọ́n ní hospital Nàìjíríà ibi tó máa ti yọ kíní yìí tí ó bọ̀bọ̀ yìí máa save. Káwá lónìí, ǹjẹ́ irú bàbá Tinubu yìí ò ní dìde kó ní gbogbo ìtọ́jú tí Ọ̀jájú ní níìdì kán fún ọmọ yẹn lálẹ́gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. A sì ń dáwó, àwọn ọmọ Yorùbá sì ń dáwó fún ọmọkùnrin yìí torí pé kí ni, mentally is not okay yet. Is going through a serious trauma. Tí wọ́n bá go through nǹkan tí ó go through yẹn, a lot of people might need high blood pressure. And a lot of people might need depression, severe depression. Ẹlòmíì ti lè pa bẹ̀ di bipolar. But ọmọkùnrin yìí ń strive láti survive. Ọ̀jájú is striving to survive with 3 bullets haven't been taken out of his bottom. Another thing tí mo fẹ́ sọ ní pé bàbá Tinubu, bàbá oníkòmọ́kòtọ́, olórí gbogbo Nigeria, this boy escaped. He told them where these terrorists are, who are Fulanis. Bàbá Tinubu ò dìde kó DSS lọ́bẹ̀ o. Bàbá tẹ́ pè ní bàbá yín nìyẹn o. Èyí tẹ́ pè ní ó ṣẹ̀dí bẹ̀bẹ̀rẹ̀ tẹ́ fi lẹ̀kẹ̀ sí díẹ̀ nìyẹn o. Bàbá tẹ́ pè lólórí yín nìyẹn o. Figure head olórí. Bàbá tẹ́ pè ní bàbá tó máa gbà wálẹ̀ nìyẹn o. Nígbà tọmọkùnrin yìí jáde, Ọ̀jájú ní can be more than 40. Àwọn leader tomorrow tó ń pè nìyẹn o. The boy is now living in severe pain, excruciating pain. He is living with excruciating pain. Baba Tinubu, as the head of a state, as the head of a country, kò ní kí the best doctor go take care boy yìí without him paying a red kobo. People are still donating here and there to ensure that this boy gets his medications and go for another surgery to be able to extract the bullet pump into his body. I'm just listening to Yoruba Wui just now that one of the bullets in his bottom has splintered. It has scattered in his bottom. In other words, they have to extract the remnants of this bullet from this man. And yet, neither the state governor
of Ondo. Ayedatiwa, useless, visionless, missionless governor. You are a useless governor. One of the indigenous, Ojajuni is an indigene of Ondo State. Togbe Ibosi Le Meta Sidi, who did not rally around him to give him the best hospitalization that he deserves. The boy is still going around in pain. And we are now saying that we have leaders. What useless leaders are you? Is that what a bona fide, reasonable, responsible, caring leader would do in any civilized society? Nigeria is no longer a civilized society as I knew it 55 years ago. Not even in the last 40 years. We are now dealing with marauders, terrorists, killers, kidnappers, self-aggrandizing senators, thieves, looters of treasury. They are not leaders anymore. We have rulers, totalitarians, dictators, despots. And I want to let you know, regardless of what you think you are doing in that space called Nigeria, you are not going to get away with it. It's only for a limited time. There's always an expiry date for a medication. There's always an end to the beginning of anything. You useless rulers parading yourself as leaders in that space, you are not going to get away with it. You might be riding on the crest of the waves for now, and I mean it, for now, but it's not going to be business as usual. It's not. There's going to be a new sheriff in town, and it's coming soon. Because all this nonsense, all this fratricide, genocide going on in that space can no longer continue like that. It cannot continue. Are you people crazy? Have you lost your mind? The Fulani terrorists are just killing here and there. They have more sophisticated weapons than the so-called army of the nation, army of Nigeria. Terrorists have drones, have helicopters, and the state government of the country cannot checkmate them. And we think we have a country. Is that a country? Is that a country? Somebody give me an answer. Is that a country? In a civilized society, they will use the last drop of the bullet to fight that kind of insurgency, to fight the terrorists. Instead of doing that, Nigeria is paying terrorists. You are negotiating with killers. You know the people that are negotiating with them. You have been supplied with their sponsors, with their patrons, and yet the Nigeria government, do we have a government, or we just have a bunch of killers, bunch of dictators, bunch of narcissists, wicked, soulless marauders? My people, if you are listening, the best thing you can do for me is to pass this. Not only to the president, but everyone working with him, his advisors, his supporters, his ass kissers, his lackeys. A man survived terrorist actions, and yet the government cannot invite him to tell them where he found them. He recognized 2 of these terrorists. Nobody's asking him questions. Nobody's asking him
for instructions on how to get these people. They don't care. So in other words, the government is saying, when they catch you and you are dead, you are dead. But if you survive, thank your star, thank your God, and move on. Is that a nation? Is that a country where the leader of the country does not care who lives or who dies, but he will not allow their own children to be kidnapped? President Jagaban Ahmed Bola Tinubu, would you have allowed Sheyi to sustain a bullet and you will not fly him out of the country for the necessary operation? President Ahmed Bola Tinubu, would you have allowed your daughter Folashade Ojo Tinubu to have sustained a bullet in her buttocks and you will not fly her with a special plane to London? She's having a child alone. You flew her out of the country. You flew your own daughter out of Nigeria to go and have a baby in London. But you cannot treat another indigenous Yoruba boy that has been shot in his buttocks and the pain may eventually kill him. You did not care. You didn't speak with him. You didn't ask your DSS to interview him. Maybe you might even get where these terrorists are. You just don't give a crap. Hey, Ọmọ Yoruba ODODO sharing tó ń ṣẹlẹ̀. Ẹ̀dẹ̀lẹ́ fẹ́ Yoruba nation. Tẹ́ ẹ bá fẹ́ Yoruba nation. One by one, Bàbá Tinubu gan ló máa gbé yín pa fún Fúlàní. One by one. Tá a bá dìde ká jàjàngbàrì yìí, ká gbé ojú wa fún ẹkùn, ká gbá tí ẹkùn dání, Bàbá Tinubu Bọ́lá Ahmed Tinubu gangan ló máa pa wá dànù. Bàbá Tinubu ready láti sacrifice ẹ̀yin ọmọ Yorùbá kó lè dúró sórí àpèrè yẹn for another 4 years. Mr. President Bola Ahmed Tinubu, you are sacrificing your people, the entire nation, because you want to spend 8 years on that useless seat as a president. Is that the government you are ruling? Where people cannot feed themselves twice a day, where they cannot walk in the street without looking backwards. There is no water. There is no light, electricity. The roads are not good enough for a normal citizen to ply. And you call yourself the president? Is that what other presidents do in civilized society? Mr. Tinubu, President Tinubu Bola Ahmed. Is that how to run a nation, a country? You are allowing terrorists to have a field day in Nigeria and you don't give a crap. And you call yourself a father. You have your own children protecting them. When Sheyi goes out, 6 or 7 policemen are guiding him. When Sheyi wants to go to Kano, you provide the Nigerians jet. The jet that does not belong to you or to Sheyi. That is what your son will use. As if he's an elected vice president. Your son allegedly is kidnapping and beating people. How cruel can your government be? They said an apple does not fall far from the tree. Sheyi is going to be a worse replica of you, Mr. President Tinubu. A boy that is kidnapping and bastardizing another person just because they criticized him. And that is the person you want
for for the Lagos State governorship. Another wicked, narcissistic dictator. Sheyi is going to be worse than you, Baba Tinubu. Sheyi is going to be a worse replica of you. Ọmọ Yoruba gidi, ẹni wọ́tọ̀wọ́tọ̀ ya wùlàwàlì yìí pọ̀. Èèyàn mi tí ẹ báyìí tí dìde kẹ́ la etí yín dáadáa kẹ́ jí. Èmi ò mọ nǹkan tí Fúlàní fi dè gbogbo yín mọ́lẹ̀ o. A ní kẹ́yẹ jẹ màálù. Ẹ sì ń jẹ màálù. Màálù Fúlàní ó fi ń gba iyè lọ́wọ́ yín ni. Wọ́n fi ń gba làákàyè lọ́wọ́ yín ni. Wọ́n fi ń gba ìgboyà lọ́wọ́ yín ni. Èmi ti sọ láti bí ọdún káàbọ̀. Tẹ́ bá sì ń jẹ màálù Fúlàní, màálù tí Fúlàní ń bá sùn kì í ṣe màálù lásán lẹ ń jẹ o. Ẹ sì gègún mọ́yán o. Wọ́n ti ṣiṣẹ́ sí màálù wọn lára o. Tẹ́ bá jẹ Zombie United lẹ ń jẹ. Tẹ́ bá ń jẹ ẹ máa di múgùn kalẹ̀ ni o. Tẹ́ bá jẹ ẹ ti di mùmú ni o. Ẹ wo gbogbo àwọn olórí tẹ́ pè lólórí, àwọn olówó ọlọ́lá, ẹ wo wọ́n ṣe ń ṣe bí apọ̀dà náà. Wọ́n ṣe bẹ́ẹ̀ nítorí ó ti torí kodò. Wọ́n lè sọ̀rọ̀ mọ́. Àtọlọ́wọ́ àtọlọ́lá wọn tó ń pera wọn ní Yorùbá, wọ́n lè sọ̀rọ̀ mọ́. Ẹ̀rù Fúlàní ń bà wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì ṣe ń gbọ́n tí mo ń sọ fún yín. Táwọn tó lówó tó lọ lábẹ́ yẹn wá dákẹ́. Ẹ̀yin ò mọ̀ pé wọ́n sọ fún wa ní pé tí Fúlàní bá gbé yín náà nìyẹn. Gbogbo yín lè dákẹ́. Adákẹ́ apapírí jẹ. Adákẹ́ rọrọrọrọrọ bí omi inú àmù. Asùn bí inú ọbẹ̀ ṣàsùn. Ọ̀jájú ní sọ́fà ọmọ Yorùbá ni. Adédatiwa àwọn ẹ̀yin wèrè governors ọmọ Yorùbá. Olórí burúkú ni gbogbo yín. Gbogbo owó tẹ̀ ń kójọ. Tán bá sọ fún yín, òun ni mo fẹ́ sọ fún yín, ẹ máa dálẹ̀ gbẹ̀yìn ni. Gbogbo yín máa dálẹ̀ ni o. Ẹ máa kójọ. Bíbélì ti sọ pé aṣiwèrè ni yín. Aṣiwèrè ni Bíbélì pè yín, fool. Aṣiwèrè tẹ́ fi lé ayé kó ọrọ̀ jọ. Ó ní ẹ̀mẹ́ tó máa jẹ́. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní kójọ, tẹ́ àmásí ẹ̀, tẹ́ accumulate ẹ̀, tẹ́ rò pé àwọn ọmọ yín lè fẹ́ kólẹ̀ fún. I have good news for you. Those children may not even live long enough to enjoy it. Ṣé gbọ́ nǹkan tí mo sọ fún yín? Owó tẹ́ ń jí tẹ́lẹ̀ ń kólẹ̀ fáwọn ọmọ yín. Ẹ lọ bí Ṣàgàrí nù sàré. Àwọn ọmọ márùn-ún tó lọ sí kọ̀ọ̀kan tó lọ. Á ṣàlàyé fún yín. Ohun tí ò yé yín ó pọ̀ ju yìí tó yé yín lọ. Ẹ̀yin wèrè amukú mẹ́kọ̀ọ́. Ẹ̀yin aṣiwèrè bọ́lọ́run ṣe pè yín. Tẹ́ fi lé ayé kó ọ̀rọ̀ jọ. Tẹ́ rò yín pé bẹ́ẹ̀ ṣe kó gbogbo ẹjọ́. Àwọn ọmọ yín lè máa kó fún. You dey play. Tọ́lọ́run bá gbà yín láyè. Lẹ máa ráyè kó lọ fún àwọn ọmọ yín, lẹ máa fílẹ̀ fún àwọn ọmọ yín. Tọ́lọ́run ò bá gbà yín láyè. Àwọn ọmọ yín kò ní live to see it, not to talk of enjoying it. Ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí. Bọ̀tẹ́ máa wo àwọn tẹ́ ń pè ká ń gbèsè lẹ́yìn. Ta rò pé bàbá olórí burúkú ni wọ́n mo tuntun sọ. Àwọn bàbá afẹ́kẹ́ni jẹ kẹ́ni má yò. Àwọn bàbá amúnilọ́wọ́ dání. Àwọn bàbá amukun mẹ́kọ. Àwọn àgbà òṣìkà. Àgbàyà ni wọ́n o. Ọ̀n lójú tì. Àdúrà tí mo jẹ́ ń bá gbogbo wọn gbà ní kọ̀ọ̀kan. Àwọn àgbàgbà yẹn ni pé kí Fúlàní ṣẹlẹ̀ sí wọn. Tí Fúlàní ò bá rí wọn gbé kó gbé ọmọ tí wọn. Kó gbéyàwó wọn, kó gbé bàtọ̀ wọn. Ká wá wo ohun tó máa ṣe. Bẹ́ẹ̀ wọ́n á dìde o. Àwọn olórí burúkú yìí. Ìgbà yẹn la máa rí tó máa kó 100 DSS sínú igbó. Apànìyàn ni wọ́n fẹ́ kọ́múdà kọjá lórí àwọn. Bọ̀tọ̀ ń pojú lówó ọmọ Yorùbá. Ẹ má dákẹ́ o. Ẹ má pe bàbá Tinubu síta. Ẹ má fẹjọ́ gbogbo wọn sùn United Nations.
bàbá Tinubu oníkòmọkòtò ó fẹ́ dọdẹ Traoré. Bàbá Tinubu ló fẹ́ bá France mú Traoré. Ti rí pé ó ti yọ lórí burúkú. Traoré tó dúró tí ó sọ pé wọn ò ní gbà káwọn imperialist kó máa rúlù Áfíríkà, ó ní bàbá Tinubu tún fẹ́ mú mọ́lẹ̀. Àgbà òṣì àwọn àgbà jàtijàti rádaràda. Ó tún fẹ́ pa Traoré ọmọ gidi tó dìde tó lóun ò ní gbà gbogbo góòlù lú àwọn làwọn imperialist fẹ́ kó owó ò ní gbà fún wọn. Bàbá Tinubu ṣe bẹ́yìn ti ta Babbage fún Ronald fún Gilbert Shaguri, ẹ ti ta wá, ẹ ti ta Banana Island. Bàbá olórí burúkú tó fi gbogbo ilé ayé kọ́rọ̀jọ tí ò mẹ́ni tó máa jẹ́. Ẹ ti ta Banana Island fáwọn Shaguri, ẹ ti tẹ Èkó City, ẹ ti gbélé wọn lọ́wọ́. Àwọn àgbà òṣì, àwọn àgbà jàgùdà, àwọn amukumẹ́kọ àgbàlagbà, àwọn atọ́kú kọ́ má kú, atọ́rọ̀ ọ̀run má fi lọ. Àwọn tá pè ní bàbá nìyẹn olórí burúkú ni wọ́n. They are figureheads, they are not leaders, they are rulers with the sword. Àwọn bàbá ta ní kọ́ fún wọn ní búrẹ́dì tó yẹ pé òkò lọ gbélé wa lọ́wọ́, ta ní kọ́ fún wọn lẹ́ja, ejò lọ fi ń ṣọ̀wọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo àwọn bàbá yìí síta. Wọ́n ti gbẹ́sẹ̀ sí yín lọ́rùn, wọ́n ti rò pé ẹ̀ nílé sọ̀rọ̀. Àwa wí tán bàbá Tinubu ní let the poor breathe. Òun gangan ló gbẹ́sẹ̀ sí wa lọ́rùn o. Ibrahim Traoré ohun tó ṣe lọ́dún méjì àbọ̀ in the last 30 years kò sẹ́ni tó ṣe ní Nàìjíríà. Ọdún mẹ́ta ní Traoré ń lò lọ, ọdún kẹta ló fẹ́ máa lọ yìí. Ẹ lọ wo nǹkan ibi tí ó ti ń ṣe mọ́tò nílùú ẹ̀ tí gbogbo táwọn ọmọ ń lù. Àfi káwọn máa order mọ́tò 160 million fáwọn olórí burúkú tó wà ní Senate, àwọn apọ̀dà, àwọn onímọ̀kọmọ̀kọ rádaràda. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Senate apọ̀dà ló pọnú yín o. Ẹ lè sọ̀rọ̀. Àwọn ọmọ Ìgbò tẹ́ ń try wọ́n sọ̀rọ̀. Apọ̀dà lẹ́yìn tẹ́ wà ń bẹ̀. Ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe owó lẹ fẹ́ lọ kó. Owó yẹn ò ní fúnà. Ẹ gba ikú àtàrùn náà lè máa fi wò. Ẹ máa kójọ. Aṣiwèrè lọ́lọ́run pè yín. Aṣiwèrè lọ́lọ́run pè yín. Àwọn àgbà jagajaga jàgùdà páálí. Ẹ máa jẹyà yín o lójú dọ́sìn tọ́lọ́run bá ṣe tán pẹ̀lú yín. Bọ́lọ́run ṣe ṣayé King Saul ló máa ṣayé majority of you. Gbogbo àwọn tí Fúlàní ń gbé ẹ̀jẹ̀ wọn máa kẹ́lẹ̀ yín lórí tọ́pa bàbá Tinubu àtẹ̀yìn àtàwọn ẹ̀mẹ̀wá yín. Ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá tẹ́jọ́ kó pa láláì lẹ́sẹ̀ orí yín ló máa ké, wọ́n máa kẹ́lẹ̀ yín lórí ẹ̀yin gan ẹ̀ ní sùn ewé ojú omi ní ẹ̀ ní nísìmí. Ẹ̀ ní nísìmí àfi tẹ́ bá jẹ́ ká lọ. Wọ́n ní ẹ jẹ́ ká lọ láàní lọ. Fúlàní máa ṣẹlẹ̀ sí yín. Ẹ̀yin tẹ́ wá jókòó sí fẹ́ǹsì tẹ́ sì ń rò pé ṣe bẹ́ẹ̀ sì ń rí jẹ ẹ̀ ń tanra yín ni o. Ọlọ́run ṣì ń bá yín ṣe ni tọwọ́ Fúlàní bá tẹ̀yìn. Wọ́n ti gbé àwọn yúùtì kan tó ń lagi mọ́ wọn tó ń sọ fún wọn pé kọ́ máa kè ní ilẹ̀ tẹ́lẹ̀ lọ́ba tẹ́lẹ̀ níjòyè. Ẹ̀yin ọba ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́. Ẹ jẹ́ kó sórí àpèrè ẹ̀ ń gba Ghana must go lọ́wọ́ Fúlàní. Wọ́n máa gbé orí mi bọ́ lẹ́nu yín. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín. Ẹ̀yin ọba tẹ́ pàdé àpòpọ̀ pẹ̀lú Fúlàní. Ẹ̀yin baálé olórí burúkú oníjẹkújẹ. Fúlàní máa gbé orí yín kalẹ̀. Ẹ ń fi ẹ̀mí àwọn ọmọ Yorùbá ẹ fi wé gbòdò. Olúwa ló máa yànnàná yín. Fúlàní máa wẹ̀sì yín ni àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Ẹ̀yin apọ̀dà. Ẹ̀yin olórí burúkú amukumẹ́kọ. Ẹ̀yin olòṣì ẹ̀dá. Ẹ ń fi àwọn ọmọ ọ̀ràn yín. Ẹ ń wẹ̀sì ẹ̀dánù nítorí pé ìfẹ́ gbowó ẹ fẹ́ gba 10 million 20 million. Ikú àtàrùn lè máa fowó yẹn wò. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì mo tún ní kí n jáde kí n sọ fún yín ni o. Bàbá Tinubu ò lójú àánú. Wọ́n ti mepo, wọ́n ti momi, wọ́n ti mú ẹ̀jẹ̀. Wọ́n ti mú ẹ̀jẹ̀ wọn níbẹ̀rù Ọlọ́run. Wọ́n nípayà Ọlọ́run. Ẹni àmọ̀rí ò bá kú ni wọ́n kí à anybody tó bá kú. Ṣùgbọ́n wọ́n bọ́ Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Wọ́n bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Inú mi dùn pé bọ́kùnrin ẹ bóbìnrin.
Ọlọ́run á nawọ́ ẹgbà sí yín. Tọ́lọ́run ò bá mú yín, á mú ìran kẹta títí dé kẹrin yín. Mo gbàdúrà pé á mú títí dé ìran kẹwàá yín. Torí pé ẹ kórìíra Ọlọ́run. Tẹ́ bá ti kórìíra wa tẹ́ ń rí, ẹ kórìíra Ọlọ́run. Ẹjọ́ ń bọ̀ fún yín bàbá Tinubu. Ẹ máa jẹ pabala nínú ìyà. Ẹ máa jẹ 5 and 6 nínú ìyà. Gómọ̀ ṣáàdáyà ẹ máa jẹ. Ẹ túbọ̀ lọ torí bọnú ẹ̀jẹ̀. Kẹ́ni káwọn àfáà yín kọ́ máa ké yàsín, kọ́ máa ké ilá fíkùrẹ́ṣì, kọ́ máa ké dàbàtì àbdà fún yín. Kò ní já. Ilẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní bẹ́yìn náà jà bàbá Tinubu. Àwọn èdìdí ọ̀run á máa bínú sí yín. Torí pé ń gbé wa tà. Ẹ ń gbé wa tà, ẹ ń gbé wa pa. Ẹ máa rí wọn ẹ bàbá Tinubu. Àyàfi tí ò bá sí Ọlọ́run lóde ọ̀run mọ́ ni. Ẹ jẹ bàbá láyà. Alẹ́ yín kò lè dá, àárọ̀ yín ti dá. Alẹ́ yín ò lè sunwọ̀n bàbá Tinubu. Kì í ṣe mi ni mo sọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ni. Ojoojúmọ́ lọ́lọ́run bínú sí yín àtàwọn ẹ̀mẹ̀wá yín. Fúlàní ti di mujẹmujẹ àti mọ̀ pápáyàn ni wọ́n. Bọ̀tẹ̀ yín tẹ́ gbà wọ́n láyè. Tẹ́ gbà wọ́n láyè kẹ́ni kan máa pa wá. Bàbá Tinubu ẹ máa rí bínú Ọlọ́run. Ẹ máa rí bínú Ọlọ́run ní gbangba lójú pálí. Ẹni kan máa pa àwọn ọmọ ojúlówó. Àwọn ọmọ oníbi níran. Àwọn ọmọ lóríkì. Ẹni kan máa pa wá. Ẹ̀yin agbẹ́wìrì olórí burúkú olè. Olè ọ̀kánjúwà níyín. Torí pé olè wà lójú yín. Ẹ rẹ́dì láti tàwọn ìran yín. Olúwa máa bínú sí yín o. Ó ti ń bínú sí yín o. Ó máa dìde sí yín o. Ó máa nawọ́ ikú sí gbogbo yín. Ẹ̀yin fẹ́ máa pa wá. Ikú tẹnu sí Ọlọ́run á nà padà sínú ilé yín. Ọlọ́run á nà idà kú sínú ilé yín. Á nà sórí àwọn ọmọ yín. Torí ẹ̀ ń pa àwọn ọmọ mẹ̀kúnnù. Ẹ ti rò pé ọmọ mẹ̀kúnnù ò wúlò. Màá sọ fún yín pé irọ́ lẹ pa. Nínú ìkòkò dúdú, òun lẹ̀kọ́ funfun ti ń jáde. Olúwa máa gbé àwọn ọmọ mẹ̀kúnnù, ó máa gbé orí wọn sókè. Olúwa máa gbé wọn sókè. Ẹ̀yin rò pé àwọn ọmọ tí ń lọ ṣẹlẹ̀ ayé fún. Ẹ rí pé Ọlọ́run máa yí dànù ni. Ẹ ti fojú ọwọ́ ṣiṣẹ́, Olúwa máa yí dànù mọ́ yín lórí ni. Ẹ̀yin olórí burúkú àgbà òṣì. Ẹ̀yin ìka ènìyàn yìí. Ẹ̀yin ọ̀kánjúwà olè ni yín. Bàbá Tinubu olè ni yín. Aláìnítẹ́lọ́rùn àgbà òṣì. Àgbà òṣì ẹ̀dẹ̀ pọ̀ ń bẹ̀. Àtẹ̀yìn àtọ́básanjọ́ ni. Àtàwọn bàbá Afẹ́nifẹ́ bíi Babalọ́lá. Àwọn oníbàbá oníkòmọkòtò. Agbẹ́bí Fáláre. Àwọn bàbá sọ́nsọ́n. Wọ́n ṣe àgbàlagbà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Gbogbo yín lè máa rí jàgbàdì Ọlọ́run. Ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ lẹ́yìn lórí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Mo tún ní kí n jáde. Kí wọ́n fi ẹ̀dùn ọkàn mi wọ̀n ni. Ẹ dìde. Ẹ má jẹ́ àsùn. Gbogbo ohun tó bá gbà ní ká fi fún. Fúlàní ò lè wá gbalẹ̀ baba ńlá baba wa. Lọ sí Kánò. Wọ́n ti gba Kánò, wọ́n ti gba Kaduna. Wọ́n ti gba Gombe. Wọ́n ti gba Borno. Wọ́n ti gba Plateau. Wọ́n tún fẹ́ gbalẹ̀ Yorùbá. Ajẹ́pọ̀ máa lè ní wọ́n tá bá gbà fún wọn. Ajẹ́pọ̀ máa lè ní wọ́n tá bá jẹ́ kó gba ilẹ̀ baba ńlá baba wa. Ilẹ̀ táwọn baba ńlá wa tẹ̀dó. Tí Fúlàní bá gbà lọ́wọ́ wa. A ti dáràn nìyẹn. A ti dáràn nìyẹn o. A ti dáràn nìyẹn o. Torí náà ìyẹn èèyàn mi. Ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká dìde ní kíákíá. Tàtà ń ṣẹ̀ṣà. Ẹ má jẹ́ ká gbà fún wọn o. Bàbá Tinubu ti tà wá o. Bọ̀tá máa gbára wálẹ̀ ni o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lẹ́nu. Mo tún ní kí n jáde kí wọ́n fẹ́ dùn ọkàn mi. Màá máa rí yín bá. Ẹ̀yin náà ni mo wá ń bá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Pẹ́ ń dá mi lóhùn. Àní ṣubú dànù. Ẹ ṣé. Mi ìfẹ́ kó wùn mí há. Torí I'm not too really happy pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Bó tó Olúwa gbé wa ká. Àwọn alálẹ̀ wọ́n á dì wá mú. Àwọn èdìdí ọ̀run á sọ agbára kalẹ̀. Agbára Ọlọ́run tí kì í bá tì á balẹ̀ wá lórí. Ó dìgbà kan náà. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Good night.